Ejire ma lo bi wa Ejire ma lo bi wa Taiwo Oluwa kemi ati kainde Oluwa bun mi Ejire ma lo bi wa taye lolu omo kainde iya wa o keda gbadun ko kerere omo je o olojo lemi Oluwa kemi onanu si mama wa o olojo lemi Oluwa bun mi ebun lomo kainde ejire olojo lemi Àwọn ọmọ ẹ̀yin màmá ló ní ń wípé o, ẹ̀mí ni a ṣe kú kó ọdún rọ ní. Bá ọ̀fẹ́ rẹ̀ yé ra o, Táíwò o, ọmọ kẹ́hìndé o, ní àmì Táíwò Olúwa kẹ́mi ọ̀nà ló sì máma wà ní. Wọ́n kẹ́hìndé Olúwa bùn mi ẹ̀kún o, ejìrá sókun o. Wini lójú orogún o, èjì wọ̀rọ̀ lójú màmá ẹ̀gbọ́n kúrẹ́ kí n bá relé. Ohun sì kí mi kó mi padà lẹ́yìn rẹ̀, táyé lórí ìjìrẹ́ ọmọ kẹ́hìndé ìjìrẹ́. Àwọn ọmọ ni wọ́n rán mi wá bí o, wọlé Esther o, Jamilọ́lá, Adégbòrí ọmọ ẹ̀yìn náà ni kò sọ mọ yẹ̀yẹ́ láàrin wọn. Àwọn ni wọ́n ní wá kí iyun pọ̀ dùn. Wọ́n pẹ́ kó ìrè òní o, àṣẹ ìsàmọ́dún ọdún àyọ̀, ọdún ìdùnnú, ọdún relé máa ṣe. Ẹni sọ́dún ìbànújẹ́ lọ́lá ọlọ́wọ́n bá bẹ́ẹ̀ bá ń gbọ́ òde kìlú orojú. Owó kìlú ó tọrọ méjì ni òdílé ọba tẹ̀rín-tẹ̀rín, òdílé ìjòyè tayọ̀tayọ̀. Ẹ̀yin la fi ń jọ àdàbà tí ọ̀la ń jọ àṣà. Àfijù yeye nìyí tí kórè wá fáwọn ọmọ rẹ̀ wo. Ògé rẹ̀ máa ní ìṣeré àwọn bàbá ẹ̀yìn. Bébẹ́ yìí lọ mú ní pàkálà. Ẹ̀yin làwọn agbẹnirìnmájẹ̀rìn. Agbẹnirìnmájẹ̀rìn ní ìṣeré àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀yin lọmọ mo rẹ́yẹ̀ Morocco tó ẹyẹ sì ti mo lọ. Mo níṣu nílé wọn lọ́fẹ̀ẹ́. Ẹ rí o, àtẹ̀jẹ̀ délé onílẹ̀gbálẹ̀. Ẹgbẹ́ ọmọ gorí ìkíré fèrèfèrè ni èjì rẹ̀ ti sọ bí iná. Olúwa bùn mí o, àtolúwa kẹ́mi ẹ̀bùn. Ẹjọ́ péjú ṣe tẹ̀mí sí. Ẹ rí ijó àṣùmọ̀jò, kò ní díjú ẹ̀yìn nìkan lójú àgbo. Àwọn ọmọ ni wọ́n rán mi wá. Àwọn ọmọ lọ́mọ rírì màmá nínú àyà wọn. Wọ́n bá sì ń ṣàmọ́dún ìyàwó ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún relé máa ṣe ọba ọmọ. Mo pé tó bá ní ta ní ọkọ rẹ̀ ìwé ládẹ̀ẹ́kan. Mo pọ́n lámì lẹ́kọ̀ọ́ lè mí jẹ́. Ibrahim Idris àtẹ̀rẹ̀ ìfẹ́. Kẹ̀rẹ̀ àgbáyé. Àgbọn tún bá ní jẹ́ ìwé lọ́dọ̀ ti wá ká òkú ọlọ́rọ̀ ọmọ ìyá ọ̀la. Táyé lòlú, táyé lòlú, ọmọ kẹ́hìndé ìyá wa o. Kẹ́ta gbádùn kó kẹ́rẹ́rẹ́ ọmọ jẹ́ o. Ọlọ́jọ́ lèmi Olúwa kẹ́mi ọ̀nánú sí màmá wa o. Ọlọ́jọ́ lèmi Olúwa bùn mi ẹ̀bùn lọ́mọ kẹ́hìndé ìjìrẹ́. Ọlọ́jọ́ lèmi Àwọn ọmọ ẹ̀yìn màmá ló ní ń wípé o, ẹ̀mí ni a ṣe kú kó ọdún rẹ̀.